Àwọn òṣìṣẹ́ rẹ̀ pátápátá ló fún ogún gbé mi débi. Wọ́n ní wọ́n mú òkè ọ̀gá dáadáa. Wọ́n ní wọ́n òkè ọ̀gá alálùmù ìbáríkà. Wọ́n ní ọ̀gá àtàwọn ó yàtọ̀ sí ọ̀gá lásán. Wọ́n ní sórí ọ̀gá àti ìwà. Wọ́n ní kò ṣe wá bí ọmọ ṣẹ́ rárá. Wọ́n ní ṣe ló mú àbí ọmọ. Wọ́n ní ṣe ló mú àbí ọmọ ìyá. Àwọn ọmọ ṣẹ́ rẹ̀. Ogun ọ̀nà ní mọ̀ wọ́n ní méjì gbẹ̀jọ. Olówó orí lára o. Owó bàbá yọ mí dé o. Owó bàbá mi dé. Ó ní fojú sunkún ọmọ. Ó ní fojú sàlẹ̀ ọmọ. Ìbànújẹ́ oníkan ọlọ́run ló ní ọlẹ́kùn. Túndé sọ bínú pé mo bá lóye mo pe ọlọ́rùkọ. Orúkọ làwọn wẹ́ ládéládé. Orúkọ là ń polójú mare ọba. Mo mọ̀ bínú pé mo bá lóye mo pe ọlọ́rùkọ. Gbogbo àwọn òṣìṣẹ́ tó lọ́gbẹ́ mi débi. Wọ́n ní mọ́ ọ̀kìyọ̀. Wọ́n ní mọ́ ọ̀sà. Wọ́n ní mọ́ ọ̀kì ọ́ bí wọ́n ti kí ládéládé. Wọ́n ní mọ́ ọ̀sà ọ́ bí wọ́n ti sá lóye lóye. Wọ́n ní ìyàn dáadáa ní. Wọ́n ní inú rẹ̀ ni. Aláyé rẹ̀ ni. Àdùnkún bá rìn. Àdùnkún bá tọ. Ọ̀gá alálùbárí kan. Ọ̀gá wa. Ìjì yẹn pọ̀ lọ́wọ́ wa. Wọ́n ní mọ́ ọ̀kìyọ̀. Wọ́n ní mọ́ ọ̀sà. Wọ́n lójú àwọn lójú. Wọ́n lè yàn dáadáa ni ọ́. Wọ́n ní ṣe ló mú wa bí ọmọ ìyá. Wọ́n ní ṣe ló mú wa bí ọmọ tiẹ̀. Wọ́n ní kò fìyà jẹ wá rárá. Wọ́n ní ṣe ló ń kẹ́ wa. Ló ń kẹ́ wa. Ló ń kẹ́ wa. Ló ń kẹ́ wa. Lójoojúmọ́. Wọ́n ní mọ́ ọ̀kìyọ̀. Wọ́n ní mọ́ ọ̀sà. Gbogbo àwọn òṣìṣẹ́ tó lọ́rọ́ mi wá bí àwọn ọ̀dọ́ yá nílé o. Ondo ní sẹ́lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Wọ́n ní débẹ̀. Ondo ìkíwọ́gùn. Ọmọ àwúrí tún ní lọ. Àgbẹ̀dẹ mi sùsù lọ́lọ́ wọn ti. Kò sí onírè wọn ò lè roko. Kò sí onírè wọn ò lè yèrò. Kò sí onírè wọn ò lè ti gbèdò gbé ẹrú síwájú. Ẹrú onírè nírọ̀kọ́. Ìwọ̀fà onírè wọn rọ̀ gbàdà. Ọmọ bíbí onírè wọn rẹ̀ mú sẹ́kẹ́lẹ́. Ẹ̀mú sẹ́kẹ́lẹ́ ni wọ́n mú jẹ ní àwọn bàbá rẹ̀. Túndé of Lagos. Ọba àṣà of FCT. Ẹgbẹ́ mi ṣe kábíyèsí fúnra dé o. Ọba àṣà of FCT. Bàbá mi mo fi kàn ọ́ lọ́wọ́ yọ. Ọmọ ọdún ìkímọ̀gùn. Aláàlágbẹ̀dẹ. Àgbẹ̀dẹ mi sùsù lọ́nà wọ́n ti rè. Ìrèlú wá sí bọ̀ tó bá mọ́kọ́ wá. Èmi náà ní mùsùlùmọ̀ fálágbẹ̀ ẹ̀dẹ́. Àgbẹ̀dẹ mi sùsù lọ́nà wọ́n ti rè. Túndé o, bóyá jẹ́ túkì ọ̀rẹ́kọ̀. Èkó akéde. Ìlú ọgbọ́n. Àròjẹ̀dẹ̀ wọ́n mọ̀ jà. Ìbọn máa fi tún wọn jà wá ní gbẹ̀ndẹ́kẹ́. Ìbọn ọ̀gbùn wá wọ́n jà wá pa sí ọ̀sìn. Ìbọn máa fi tún wọn lé. Túndé o, Túndé of Lagos. Bẹ́ẹ̀ yóò bá dé ìlú Èkó bí ó bá mọ́. Kọ́ni tọ̀hún rẹ̀ kà fàṣà. Kọ́ni tó yìí kò lè gbọ́ mọ́. Lórí kíni ìkó akéde nìkan gbọ́. Àròjẹ̀dẹ̀ mọ́ mọ̀ jà. Nínú ilé bàbá rẹ̀ ni. Túndé mọ̀ kí ọ tọ̀wọ̀tọ̀wọ̀. Àwọn òṣìṣẹ́ rẹ̀ ló ní mọ́ kí ọ. Wọ́n ní wọ́n bẹ kú lẹ́nu